Adẹnu ọkọ̀ ṣe lásìmí o. Adẹnu ọkọ̀ lásìmí. Ogun òjàjà kó gbogbo mọ̀ sọ. Adẹnu ọkọ̀ àsìmí. Adẹnu ọkọ̀ àsìmí o. Adẹnu ọkọ̀ àsìmí. Adẹnu ọkọ̀ àsìmí o. Adẹnu ọkọ̀ ṣe lásìmí. Ogun òjàjà kó gbogbo mọ̀ sọ. Adẹnu ọkọ̀ àsìmí. Alábẹ̀fẹ́ mọ̀dé. Ṣẹ̀kẹ̀ṣẹ̀ ni mi tí kì í ròde ìbànújẹ́. Gbogbo ẹ̀rọ lẹ́ni mo kí o. Gbogbo ojú tó ń wò mí pátápátá mo kí. Láṣẹ Ẹlẹ́dùmarè ọba mo lójú tẹ́ fi wo ran àlùjọ. Ojú tẹ́ fi wo ran lójú náà nírẹ̀lẹ́dẹ̀ yín láṣẹ Ẹlẹ́dùmarè ọba. Alábẹ̀fẹ́ ní kí bẹ́ẹ̀ bá mẹ́rin ẹ̀gbọ́n ẹ̀rín ni. Àní bẹ́ẹ̀ mọ̀yọ̀ jíyọ̀ lọ bẹ́ẹ̀ bí. Alábẹ̀fẹ́ lèmi jẹ́ ṣẹ̀kẹ̀ṣẹ̀ ni mi tí kì í ròde ìbànújẹ́ o. Wọ́n lè lé gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ Ògbómọ̀dúgbò ògbó ṣẹ́gi lé bàbá tó bí yín lọ́mọ. Ọmọ Fògbójà ọmọ Ògbórí ẹlẹ́mọ̀ ọ̀ṣọ́ ẹ mọ́ gbọ́. Ìran bàbá yín ní Gbórí ẹlẹ́mọ̀ ọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ ẹ mọ́ gbọ́ mi o. Òjẹ́ nìyẹn ọmọ bẹ̀bù wọ́n ti. Òjẹ́ nìyẹn ọmọ bẹ̀ ní pòyẹ̀kẹ́. Òjẹ́ nìyẹn ọmọ ṣe di ìmọ̀ràn rẹ̀ nílé bàbá tó bí yín lọ́mọ ẹ̀yìn lọ́ máa rọtí wẹ́ bí òjò. Òjò nìyí o. Òjẹ́ nìyẹn ọmọ àrọtí wẹ́ bí òjò. Wọ́n máa relé bàbá tó bí yín lọ ọmọ. Ẹ máa gbọ́ mi o. Òjẹ́ nìyẹn ọmọ abẹ́rìn pòyẹ̀kẹ́ lé bàbá tó bí yín lọ́mọ. Ìyá Bàrùkú ìbàrú ti lóhùn ó mẹ́kún sùn. Bàbá Bàrùkú ìbàrú ti lóhùn ó máa wẹ́ gbà. Ìkòkò gbẹ̀gìrì ló fọ́ ní ìbàrú lé. Ìkòkò gbẹ̀gìrì ló fọ́ ní ìbàrú lé. Ṣé ni wọ́n mẹ́kún sùn nílé bàbá tó bí yín lọ́mọ. Ògbómọ̀ṣọ́ Ògbómọ̀dúgbò ògbó ṣẹ́gi ògbóṣù ní jiyàn. Ògbó ìrèwájọ́ lẹ̀lẹ̀ ògbó olóògbó àgbàdo. Ògbó olóògbó àgbàdo ògbó lẹ́fí jẹ́ kàkẹ́ tó mú nǹkan yọgọ sílé bàbá tó bí yín lọ́mọ. Ògbómọ̀dúgbò ògbó ṣẹ́gi. Adẹnu ọkọ̀ àsìmí o. Adẹnu ọkọ̀ ṣe lásìmí. Adẹnu ọkọ̀ àbásìmí o. Adẹnu ọkọ̀ àsìmí mo ní. Ogun òjàjà gbogbo mọ̀ sọ. Adẹnu ọkọ̀ àsìmí. Akíkanjú nìyí nílẹ̀ bàbá tó bí yín lọ́mọ. Mo ní kó sólè lu kó mọ̀ ṣọ́ rárá. Mo ní kó sólè lu kó mọ̀ ṣọ́. Akíkanjú nìyí nílẹ̀ bàbá tó bí yín lọ́mọ. Ògbómọ̀ṣọ́ Ògbómọ̀dúgbò ògbó ṣẹ́gi. Ará Ìbàrú nìyẹn ọmọ Òjòlú jápẹ́. Èrò Ìbàrú nìyẹn ọmọ Òjòlú gbèrè nílé bàbá tó bí yín lọ́mọ. Mo ní ìyá Bàrùkú ìbàrú ti lóhùn ó mẹ́kún sùn. Bàbá Bàrùkú ìbàrú ti lóhùn ó máa wẹ́ gbà. Kòkò gbẹ̀gìrì ló fọ́ ní bàrú lé. Kòkò gbẹ̀gìrì ló fọ́ ní bàrú lé. Tẹ̀sùn kan àsùn dákẹ́ lé bàbá tó bí yín lọ́mọ. Alábẹ̀fẹ́ lèmi ń jẹ́. Èmi ni mo pèdè ara bẹ́ẹ̀ ní láyé lé bàbá tó bí yín lọ́mọ. Tó bá níta lókè orin ewì. Tó bá níta lọ́kọ̀ọ́rin ewì níbẹ̀ yẹn. Ẹ mọ̀ pé Alábẹ̀fẹ́ ní ṣẹ̀kẹ̀ṣẹ̀ ni mi tí kì í ròde
ìbànújẹ́.